tó ní ìpètù sòkúdoló jọ ọmọ arọ́tí wẹ̀ bí odò. Mo pé bí bàbá yìí bá dára lógúnlógún sòkúdoló jẹ́ kí sàṣà mú pẹ́ẹ́kun. Bí bàbá yìí bá dára lọ́gbọ̀n sòkúdoló jẹ́ kí sàṣà mú pẹ́ẹ́kun lé bàbá yìí. Mo pé kí wá ní sàṣà mú pẹ́ẹ́kun, àwọn ajá ní sàṣà mú pẹ́ẹ́kun lé bàbá tó bí yín lọ́mọ. Pítí ajá tó kọ́ ajá ó dàbẹ́ ọdún mọ́ mi wọn mọ̀ bí ó ti rí lára bàbá lómi bóyá ṣe déédéé. Ìjọ́ kìíní àná tí mo torí òye tí mo relé bàbá tó bí yín lọ́mọ, àwọn ajálẹ̀ fún mi jẹun róye ìbẹ́ jẹ. Mo pé àárọ̀ ti wẹ̀ ó àárọ̀ ti wẹ̀. Pítí ajá èrò dé àárọ̀ ti wẹ̀ ó àárọ̀ ti wẹ̀ ó àárọ̀ ti wẹ̀. Pítí ajá èrò dé àárọ̀. Dáadáa ló jẹ́ mi bẹ́ẹ̀ lẹ́yìn ní dáadáa mọ́. Ọ̀dàdá la mọ̀ pé yín bọ́ bá dọ̀la, ìran òjẹ́ kan gbọ́dọ̀ jẹ̀gà. Bẹ̀wẹ̀ níjó rófó, ńdá bábó ló jẹ́ bá kún àmútangà méjì. Ìbọnù sòlúkúdó ló jẹ́ ọmọ arọ́tí wẹ̀ bí odò. Ẹ rí ẹ̀yin lọ́mọ ìsìnkan ìjọ síkọ̀ tí ó so. Olùjẹ́rẹ̀ bá sin ó pẹ́ sinmi níṣẹ́ tó so ìsín nítorí ẹ̀gà torí òròfo torí ìwọ́fọ̀ ọ̀wọ́sọ olórí ẹ̀yẹ. Olùjẹ́ nísìn bọ́ bá lè ṣòkòṣò ìṣàn ń so tán oṣù mẹ́ta péré ìṣàn ń ọ̀la olùjẹ́rẹ̀ bá sin ó pẹ́ sí bọ́ bá lè la kọ́la ìṣàn ń látàn ọ̀la mẹ́ta péré ohun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bá nínú ìsìn lọ́jọ́.